liquidity sweep, liquidity grab. Kí ni ìyàtọ̀ tó wà ní àárín liquidity sweep àti liquidity grab? Concept yìí tàbí ọ̀rọ̀ yìí ó máa ń fẹ́ dàrú mọ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ nínú advanced trading nínú ọjà forex, crypto, stocks, commodities tàbí index market. Nínú fídíò yìí ní èní, màá wá tàn mọ́lẹ̀ sí ìyàtọ̀ tó wà ní àárín liquidity sweep àti liquidity grab. Bí ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe lè máa jẹ àǹfààní liquidity sweep àti liquidity grab fún rírà títà nínú ọjà. Bẹ́ẹ̀ni, tó di pé a bẹ̀rẹ̀, ẹ buwọ́lu fọ́nrán yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ wá tẹ kọ́mẹ̀ntì sílẹ̀ wípé ìmọ̀ ṣe kókó ní trading. Kí ni mo sọ? Ẹ kọ́mẹ̀ntì sílẹ̀ wípé ìmọ̀ ṣe kókó nínú trading sí abẹ́ fídíò yìí. Láti lè máa ro fídíò bí lè wò, ẹ tẹ̀lé wa ní orí YouTube channel wa. Orúkọ wa ní Yorùbá Trading Academy ChartsEmpire. Ẹ tún lè pè wá sórí 09060201255. Ẹ lè chat wa ní WhatsApp, Telegram, ẹ lè pè wá sí orí aago. Fẹ́yìn tó yẹ pé ẹ sí nílùú Ìbàdàn tó wù yín kẹ́ darapọ̀ mọ́ yàrá akẹ́kọ̀ọ́ wa, bóyá ẹ tẹ́ ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà ni, distance is not a barrier. Ẹ lè darapọ̀ mọ́ wa ní orí internet. Tẹ́ bá parí kíláàsì tí à ń ṣe lórí internet ní live class, a tún máa fún yín ní copy class tá a record. Ìyẹn túmọ̀ sí pé ẹ lè gbé ẹ wò ní àìmọye ìgbà tí ó bá wù yín. Ẹ ṣé. Báyìí jẹ́ ká tẹ̀síwájú bí màá ṣe máa fi ràn yín ìyàtọ̀ tó wà ní àárín liquidity sweep àti liquidity grab. Ó yá. Liquidity sweep and liquidity grab. So a lè ti mọ liquidity sweep. Tá bá sọ pé kàn jẹ́ liquidity sweep, liquidity LQX, ìyẹn ni sweep wa là ń pè ní S, liquidity sweep. Kí ni liquidity sweep? Àti ṣe. Now, tá bá ní kàn jẹ́ liquidity sweep, gbogbo tàn kíláàsì láti ṣe. Okay, kò tí market ṣe ni pé market lọ belé, ó dé lóye, ó wá belé, ó dẹ̀ lọ bá ẹbẹ̀ ní pé ó ti ń lọ, ó dẹ̀ di kíni, ó dẹ̀ reverse market, ó dẹ̀ lọ sí òkè. Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Now, nǹkan tó ṣẹlẹ̀ ń bí ni à ń pè ní kíni liquidity sweep. But nígbà míì ó lè má jẹ́ sweep, ó lè jẹ́ liquidity grab. Now, èèyàn lè máa mọ ìtumọ̀ liquidity grab and liquidity sweep. Now, kí wá ní liquidity sweep and liquidity grab? Now, ẹ kí n ṣàlàyé liquidity grab síbí. Okay, a máa kọ́ gbé kíní sí liquidity grab. Now, kó tó di pé a ṣàlàyé, ṣé liquidity grab yìí ó ní agbára ju liquidity sweep lọ? Mo máa ṣàlàyé ìdí tó fi ní agbára ju liquidity sweep lọ. But tí a bá fẹ́ wo liquidity sweep wa ní line chart fún àpẹẹrẹ, tá a bá fi chart wa sí line chart bí eléyìí, a lè rí liquidity grab. Sweep ni a máa rí, but most of the time gbogbo ẹ̀kọ́ ni sweep. Ìgbà míì grab ló ṣẹlẹ̀. Mr. Fashola tẹ́ bá ẹ dàbí ẹ̀ṣẹ̀ ń wọlé ni. Mr. Fashola, mo sọ fún àwọn tó ẹ̀ṣẹ̀ wọnú kíláàsì yìí, Mr. Akapo dàbí Mrs. Dàbí Mr. Akapo lọ́nkọ́ wọnú kíláàsì. Mo sọ fún wọn pé mo wọ báyìí kan ní orí GPUD. So mi mọ̀ bóyá Mr. Gbénga náà bóyá wọ́n get ìgbà tí mo ṣàlàyé. So àwa tá bá fẹ́ consider. Kílẹ̀ sọ? Okay, so àwa tá bá fẹ́ consider, so a lè wo opportunity yẹn náà. So just for Mr. Fashola tó máa fẹ́ consider yẹn náà. So we took a buy. So now tẹ́ bá wo liquidity sweep tó wà ń bí market lọ sísàlẹ̀, then ó tán àwọn èèyàn jẹ. Tẹ́ bá wo dáadáa ó fẹ́ dàbí àwọn side liquidity tá a sọ lẹ́yìn kan. Àwọn tí ó nǹkan tó kọ̀ wá bẹ́ẹ̀ ni pé ṣe rí ní sell side liquidity yẹn, market máa kọ́ fún àyàn ní ibi something like pé ó fẹ́ buy. We have something like this. A ti ọkọ̀ lọ belé yìí, then a ṣe wá padà wá belé, a ṣe wá lọ belé. So ìyàtọ̀ tó wà láàrin elé àti elé nìyẹn. Elé àti ọkọ̀ fún yín ní reason pé ó fẹ́ buy. Ẹ ti wò pé ó fẹ́ buy, but a wá padà wá. Ìgbà míì ó lè wá belé yìí, a ṣe wá padà wá, a ṣe wá padà lọ sókè. Ṣé rí pé ó yàtọ̀ báyìí, but eléyìí kàn máa lọ freely. But ṣé rí nínú bíbí yìí, bíbẹ̀ ni sweep wa ti máa wáyé, or kí grab wa ti wáyé. Now, tá bá sọ pé grab, now a máa ní something like this náà. But àwa tá bá ń lo line chart, a ní mọ̀ bóyá grab ni. But ó dìgbà tá bá tó wo candlestick yẹn ní ẹyọọyọ, la máa fi mọ̀ bóyá grab ni or bóyá sweep ni. Now, tẹ́ bá wo bí báyìí. Now, a máa ní low kan bí, ṣe rí low yẹn bí. I take it out. Now, níbi ó lè jẹ́ sweep, níbi ó lè jẹ́ grab, níbi ó lè jẹ́ sweep, níbi ó lè jẹ́ grab. Báwo la ṣe lè mọ̀ yàtọ̀ liquidity sweep sí liquidity grab?
ìyàtọ̀ wà ní àárín wọn. And then nínú sweep àti grab ní agbára ju sweep lọ. Sweep ní pé a gbá àwọn èèyàn jáde. Grab ní pé lójijì a ju àwọn èèyàn dànù. Ẹ̀wọ̀n bí téèyàn bá gbá kan a kọ́ gbà mọ́ra ná, a gbà sójú kan, a ṣe wà lọ dà sọnù. Bọ̀ eléyìí wọ́n páàkì ẹ̀ lẹ́ẹ̀kan. In fact nǹkan tó páàkì ẹrù yẹn gan àárí akànnì gbogbo ẹ̀ kàn pòórá nígbà kan fling ẹ̀ dànù. So grab ó wà more powerful than sweep. Now bá làṣẹ wa lè mọ ìyàtọ̀ tó láàrin sweep àti grab. A ní láti wo candlestick tó ṣẹlẹ̀ ní. obìnrin pé news ló máa ṣe grab yẹn. Ẹ ṣe news máa ń ṣe grab yẹn. News máa gbàmí dẹ̀ lè jẹ́ technical náà. Now ẹ ká lọ wo grab. Gbàmí náà news náà lè ṣe sweep but tá bá fẹ́ mọ grab a ní láti wo candlestick tó ṣẹlẹ̀. Now tá bá wá síbi báyìí máa wí pé for example ilé tó ṣẹlẹ̀ ní báyìí ní orí time frame ní báyìí is a grab. Grab ní tẹ́ bá wo ló tó wà níbí. Tí máa bèrè kí n lọ abẹ́ most of us máa sọ pé sweep ní right. Àmọ́ ní ó sweep bí right. Tàbí now ìdí tá a fi lè sọ pé ó sweep ní pé tẹ́ bá wo bí báyìí ṣé a rí candlestick kankan. Tí a bá wo bí ṣé a rí candlestick kan tó fi ara jáde síbí. No. Ṣe now for us to see a sweep candlestick máa fi ara jáde. Ó lè jẹ́ candlestick kan ló máa fi ara jáde. Ẹlẹ́kejì lè wá sweep ẹ̀ padà. So eyín ó lè kọ́kọ́ fi ara kan jáde. Ẹlẹ́kejì á ṣe kí ni àwa close ẹ̀ padà. But ní grab a ní rí body kọ̀ọ̀kan tó close out of that line. So tá bá fẹ́ trade the grab one of the most powerful and most reliable candlestick tá a máa wá ní pin bars. Now ẹ ká wá síbi bíi fún àpẹẹrẹ ẹ ká wọlé tó ṣẹlẹ̀ ń bíi. Ṣẹlẹ̀ ilé tó ṣẹlẹ̀ ń bíi most of those a máa sọ pé kí ni a máa ní this is a sweep, this is a sweep, this is not a sweep o, this is a grab. So ì máa ń lo G máa fi represent ẹ̀ lórí ṣáàtì mi, G ni mi kì í lo X. So grab ní èlé sọ fún wa pé market débi but àárí candlestick kankan tó fi ara close jáde. Now ẹ ká wọlé tó ṣẹlẹ̀ òkè ń bíi. Kí la máa pè tó wà lókè ń bíi? Kí la máa pè? Sweep. Kí ni ìjà fi pè ń sweep? Because bullish candlestick yẹn ṣe kí ni ó fi ara jáde. Eléyìí tó wá tẹ̀lé ló ṣe kí ni tó wá sweep ẹ̀ wọlẹ̀. So tòkè ń bì ní sweep tìsàlẹ̀ ń bì ní grab. So gbọ́dọ̀ kọ́kọ́ break the structure. Ṣe thank you. Sweep àkọ́kọ́ break pẹ̀lú body but the next candlestick ìgbà míì gan lè break pẹ̀lú 2-3 candlestick pẹ́pẹ́ kan láà defeat gbogbo ẹ̀ but ní grab body ò ní jáde at all. So ó máa deceive àwọn èèyàn pé ó ti kọ́kọ́ lọ sweep nsàlẹ̀ ọ̀ níbi ìlú tó máa padà lọ bẹ̀. Yes. So sweep yẹn máa ń dídì mọ́ ọ̀yàn gan dáadáa. Àyàn tó máa wọ pé kíní tí ń lọ. But grab tó bá ṣe wọ bẹ̀bẹ̀ lé instant ló máa reject. Now nǹkan tá a máa ń nípa grab ni pé most of the time tí grab bá ti ṣẹlẹ̀ market ò ní padà wá síbẹ̀ yẹn mọ́ kó wá retest. Kò ní padà wá mọ́. But ó lè padà wá sí sweep. Ṣe ti ń get mi báyìí but ó lè padà wá fún sweep. But most of the time tí market bá máa padà wá sí sweep fún 50% grab ó lè jẹ́ 20% ó máa padà wá. Tó bá padà wá síbẹ̀ gan-an grab yẹn ó probability kò máa fail ó high. So sir most grab wọ́n máa ń jẹ́ PS nìyẹn. Ní ṣe buy side liquidity ni ẹ̀ ń sọ. Bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yìí so nǹkan tó mò ń tọ́ láti sọ pé most grab yẹn ó máa jẹ́ protected swing since tó yẹ pé market ò lè padà wá síbẹ̀ mọ́. Ẹ ṣe kò sí báwo bí báyìí ẹ pé bàtí ẹ máa rí pé FVG kankan wà láàrin ibi tó ṣe empty ẹ pé market wá filẹ̀ ó dẹ̀ ń lọ. Tó bá yẹ pé bí sweep ni market sì lè padà wá síbi kó wá retest ẹ̀ díẹ̀ tó di pé àmà kàn but grab yẹn ó wà very very powerful gan. In fact àwọn traders mi wà tó yẹ pé that is the only strategy they trade. Tó máa ti lè rí grab pin bar eléyìí and data bá fẹ́ máa trade the grab àwọn candlestick mẹ́ta tá a máa lò ní pin bar ó lè jẹ́ bullish báyìí pé bullish ní abẹ́ ìyẹn fún buy tó bá yẹ bearish ìyẹn ní òkè bá máa rí swing low tó grab. Now a tún lè wá lo reversal bar ìrèlè tó wà ní báyìí
ẹ mọ̀ pé bọ́ọ̀dì ẹ̀ tóbi ju normal bó ṣe yẹ kó rí fún pin bambi ṣe rí ilé tó wà ní báyìí là ń pè ní reversal but ẹ máa rí pé ilé tó wà ní báyìí bọ́ọ̀dì ẹ̀ ò pupa bọ́ọ̀dì ẹ̀ green òun là ṣe lè lò fún reversal because ó yẹ kí bọ́ọ̀dì ẹ̀ kó green kó show wa pé yes àwọn sellers wọ́n yìí ṣe reversal níbẹ̀ yẹn so a lè lo reversal bar or ká lo outside bar kọ̀tà báwo ilé tó wà ní báyìí kò ń ṣe bullish engulfing bullish outside bar ni because tó yẹ pé bullish engulfing ni ó yẹ kó fi bọ́ọ̀dì kó fi bẹ̀rẹ̀ ní àti ibi low but kí ló fi bẹ̀rẹ̀ ó fi ìrù bẹ̀rẹ̀ so ìrù yẹn ni grab ìrù yẹn sọ fún wa pé bọ́ọ̀dì ò close jáde but sweep máa ń yí padà sí grab fún àpẹẹrẹ ní 4 hour chart tàwa ní báyìí grab ní àárín bí but tá bá lọ sí lower time frame a máa rí sweep so yẹn wá fún wa ní formula yẹn pé sweep will occur a sweep that occurs on a lower time frame will usually be a grab on the higher time frame. Now nǹkan tí mo sọ yẹn tí o bá ti yé wa gẹ́gẹ́ bí mo ṣàlàyé grab ní right grab òun ní àwọn buy side liquidity àti sell side liquidity ló fún wa òun láfi tàbí sọ̀rọ̀ ilé náà because àwọn grab náà abẹ́ liquidity náà wà à ń pè wọ́n ní grab liquidity sweep liquidity or liquidity sweep liquidity grab because tá a bá ń sọ nípa buy side liquidity àti sell side liquidity a gbọ́dọ̀ tàn mọ́lẹ̀ sí àwọn other concept liquidity so that tá a bá ti ń gbọ́ tàbí ká lè mọ ìyàtọ̀ ẹ̀ so that tá a bá ti rí liquidity sweep bóyá a máa risk bí one lot tá a wá rí liquidity grab ìbẹ̀rẹ̀ tí máa rí pé àwọn trader mi máa ṣe kí ni wọ́n máa ń risk wọ́n máa ń go in a bigger risk or bóyá sweep yín bóyá $100 lẹ máa ń risk ẹ wá rí grab ẹ wá rí opportunity ní láti make owó ẹ bóyá 150 mọ́ ẹ fi wọlé o or bóyá something like or bóyá market yóò ní padà wá ṣe retracement now ẹ ká sáàkù bíi ká lọ sí lower time frame ká lọ bóyá a máa rí sweep because ní 4 hour chart wa kí la rí grab ni náà ẹ ká lọ sí lower time frame ká lọ bóyá a máa rí sweep kí ni àwọn sweep àfẹ́wá body náà kí la rí 1 hour ṣáàrí sweep 1 hour chart ṣáàrí sweep or grab kí la rí grab ni a rí body ọ̀kan close jáde níbí grab ni a rí àbí ṣẹ́yìn rí candlestick tó fara close bíbí jáde ní 1 hour grab la rí àrí sweep ẹ ká lọ sí 15 minute chart ṣe 15 minute chart yìí kí ló ṣe even gan kò tí ṣòdà but aṣáà rí pé body kan ṣáà close out ó close out so most of the time tá bá fi FVG wá síbí tá bá sọ pé kí market padà wá síbí a máa ń ṣàkíyèsí pé ìgbà mí market ò ní ṣe bí kí ò ní wá bí kí láṣe a máa lọ lára àwọn ìdí yẹn ni pé tó bá yẹ pé grab ló lọ ṣẹlẹ̀ ní orí higher time frame yẹn grab yẹn lè má yẹ kí market padà wá síbẹ̀ yẹn o kó máa lọ ọ̀lànà pé nígbà mí FVG yẹn á dẹ̀ mí sí ẹ̀ sá ọ̀ kó má tẹ̀ fílẹ̀ dáadáa kó kàn continue kó máa lọ so ìyàtọ̀ yẹn a gbọ́dọ̀ mọ̀ láàrin sweep àti grab so báyìí a lọ fi mọ́ ara àwọn template tí a ní so a máa ní. ẹ ṣe gan ọ̀gá ẹ ṣáà máa kọ́ wa ní nǹkan kan ṣáà tó máa unique. bẹ́ẹ̀ni àdúgbò Ọlọ́run ẹ ṣe máa Olúwa ló ṣe máa so a lọ fi jí sí ara àwọn template wa so tá a bá ti lè rí jí yẹn a mọ̀ pé golden opportunity nìyẹn that is a grab but grab yẹn gbọ́dọ̀ sweep low tí low yẹn bá ṣe fẹ̀ sí ló ṣe máa ìtàmì ibi trade yẹn ṣe máa lọ sí tí low yẹn bá ṣe súnmọ́ra sí ló ṣe máa ìtàmì pé market yìí kò ní lè lọ dáadáa sí náà tẹ́ bá wo ní àti ẹgbẹ́ bíbí báyìí ní àti low tó wà ń bí tá bá fà wá sí ibi tí graph ti ṣẹlẹ̀ a rí pé 66 bars ló wà ń bẹ̀ and which is 15 days now tá bá wo odidi days tí market tó fi rin ní àti graph yìí wá sí ibi tó ṣì wà lọ́wọ́lọ́wọ́ báyìí rí pé you see within that 12 days market yẹn ṣì ń rìn lọ for that days distance wà láàrin low yẹn pẹ̀lú graph yẹn ó sì ń fi oye days yẹn rìn lọ now ẹ ká wo distance tó wà ní àárín low tó wà ń bí àti graph tó wà ń bí how many days 2 days so which means tá bá tó wá repeat the distance yẹn from this graph tá gbé wá sí the next 2 days ìyẹn túmọ̀ sí pé probability wà pé trade yìí ó lè come to exhaustion ó lè wá sí parí ní bí Friday ṣe tún get the concept yẹn so the wider the graph
or the wider the swing between the gap and the swing, the higher the trade will go, or the longer the trade will go. The smaller the swing of the gap, the lesser the trade will go. So taban trade rebe àwọn pé trade yìí o by weekend o kí n jáde, or by that weekend o within that 2 days to ilé gap if form o kí n kàn ra trail tight for possible pushback on Monday. So òun ni grab àti sweep. So sweep máa fi ara candlestick máa fi close jáde, while grab ní rí ara candlestick kankan. Now the more body of candlestick tí a bá lè rí bí a ṣe navigate lọ sí lower time frame, then it's showing us that the more powerful the graph is. Because if I lọ sí 4 hour tó wà níbẹ̀ yìí a rí graph ń 4 hour chart, a lọ sí 1 hour chart a rí sweep graph náà la ṣì rí náà, a lọ sí 15-minute chart a kàn ṣe wá ń rí bí something like bí sweep ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn. So mo wà pẹ̀lú yín. Mi ìmọ̀ bọ́yá ti sọ kó tó di pé mo join class. Ẹ béèrè sá. Ẹ ṣe mọ̀ tá bá ń lọ sí higher time frame, ẹ̀mú gbọ́ tẹ́ni tá bá ń lọ sí lower and sí, tá bá ń lọ sí higher, even kò fi body break body kékeré kẹ́kọ̀ọ́ máa dàbí sweep lórí higher time frame. Òun náà ni mò ń sọ. Fún àpẹẹrẹ ẹ̀ hàn pé 4 hour time frame ni àwa ti ń lọ sí ìsàlẹ̀. Náà ẹ̀ka wá sọ pé bóyá 1 hour láti ń ṣe analysis wa tá a ń lọ síwájú. On 1 hour chart kí la rí? Grab. Now if you go to the 4 hour chart, we are seeing grab. Náà ẹ̀ka wá sí 15-minute chart. On the 15-minute chart kí la rí? A rí sweep. But on the higher time frame kí la rí? A rí grab. So tí a bá bẹ̀rẹ̀ ní àti ẹ̀yìn, a máa kọ́ rí sweep. Òun mo sọ lẹ́ẹ̀kan wípé sweep may later become a grab. Sweep, if you trace it to the higher time frame, it will usually be a grab, or it will be a grab. So time frame ló máa determine. Thank you. Time frame ló máa determine. Time frame tẹ́ bá ti wá rí grab yẹn ló máa determine bó ṣe máa rìn sí. So grab tẹ́ bá rí ní orí 1 hour chart, tẹ́ pé orí 1 hour chart tó ti ọkọ̀, tẹ́ lọ sí 4 hour chart tí ẹ rí. That means pé grab yẹn is for short term trade like scalping and day trading. Grab tẹ́ bá rí ní orí 4 hour chart, ẹ mọ̀ pé okay o, 4 hour chart is a time frame for swing traders entry. So that trade would be swing trade. Tẹ́ bá rántí kan tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé 2 days tá bá rò papọ̀ sí èní, that is like Friday. That means we are holding that trade for more than 1 day. Ó ti ń lọ sí swing trade nìyẹn. Ṣó yé wa bẹ́ẹ̀? Hello sir, ṣé a lè rí lórí 5 minutes náà sir? Kò sí time frame tẹ́ ẹ ti lè rí. Kò sí time frame tẹ́ ẹ ti lè rí. Tẹ́ bá rí 5 minutes, ẹ lè máa rí ní 15 minutes o. But tẹ́ bá rí 5 minutes, ẹ sọ fún yín pé opportunity láti tètè scalp ló di pé market máa turn padà nìyẹn. Tàbí tó bá yẹ pé market wà in direction of the trend, ó lè market yẹn kó tún move dáadáa lọ kó tó di pé ó máa tún ṣe correctional wave. But tó bá yẹ pé against the trend ni, ó kàn sọ fún wa pé ẹ tètè scalp wẹ̀ má pẹ́. Téèyàn bá rí ní tí 1 hour time. 1 hour náà bí day trading náà nìyẹn. Kí stop loss yẹn go below that. A wà ní ìsàlẹ̀ graph yẹn, and then reason táwọn tó máa fi ń like a graph ni pé kò ní láti wá ibi tá fẹ́ fi stop loss sí. Àkànrà fi stop loss so àti the graph yẹn ni. Tí market bá ti lè lọ sí the graph yẹn, àwọn pé yes trade yẹn ti wà invalidated. So tẹ́ bá wo trade mo sẹ́ǹtì yẹn, abẹ́ ń bì la, pípa mi tá bá take a trade máa sọ pé mo lo 50 pip stop loss. Ìgbà tí mo ti rí graph ń bí, mi ní láti lo 50 pip stop loss because graph yìí gangan ni mo ń trade. Kẹ̀sẹ̀ báwo bí a ti wọlé ń bì. Ká lọ sí 1 hour. But tó bá wá fún pé ó yẹ graph yẹn. Yes. Àwọn advantage kan tó máa sáré bí FVG, other block. Ẹ ṣe tí market bá graph, tá bá rí àwọn FVG tó strong, graph yẹn lè work, but ó lè má lè rìn lọ títí lọ because a sì ní àwọn level kan ní ìsàlẹ̀ tó yẹ pé ó sì máa fa ojú market mọ́ra. Okay, graph yẹn máa kọ́kọ́ ṣiṣẹ́. A kọ́kọ́ ṣiṣẹ́ ìná kó tó padà wá. A kọ́kọ́ ṣiṣẹ́ ìná kó tó padà wá. A kọ́kọ́ ṣiṣẹ́ ìná kó tó padà wá. So that is it.
but wáyé pé market rẹ pé gap yẹn ṣẹlẹ̀ in direction of the trend ó possible kí market má padà sí fair video yẹn kó máa lọ fíofío ni o but kọ́ta kan ní láti mọ̀ ni pé gap ó wà powerful ju sweep lọ because for a gap to occur it takes just one candlestick. For sweep to occur, we can have as much as 3 candlesticks. But usually, a sweep will usually start with a minimum of 2 candlesticks. One will close out, the other will sweep it up. Or one will close up, the other will sweep it down. But for a grab, a kàn lọ sókè bélé instantly a reject ẹ̀ padà a fún wa ní ìrù ní òkè tàbí ìrù ní abẹ́. So ìyẹn túmọ̀ ní pé traders were not smiling there. They don't even give the other side of the market to even show pé wọ́n fẹ́ ṣe anything. Tẹ́ bá wo sweep tó ṣẹlẹ̀ ní báyìí máa rí pé àwọn tó buy wọ́n ti lọ sókè dáadáa, àwọn tó sell wọ́n ṣe wá wọlé padà. But níbí a kò rí pé àwọn tó sell wọ́n kàn show pé wọ́n fẹ́ sell but àwọn tó buy kí ni wọ́n fling ẹ̀ padà ní wọ́n tẹ̀ kí àwọn tó sell kan tẹ̀ do opportunity àti àtọ̀. So ẹ ká wọlé tó ṣẹlẹ̀ níbí. Actually àwọn internal range kìíní eléyìí right because àárí swing kankan tí eléyìí tó take out but tá bá lọ sórí lower time frame pọ́sì ká rí swing tó wà níbí because ní báyìí grab kan ní báyìí ní orí 4 hour chart but àárí swing kankan tó take níbí but tá bá lọ sórí 1 hour chart káàbọ̀ yà lè rí àwọn kankan ní 1 hour chart. Ní 1 hour chart yẹn gan grab náà ni grab ẹ̀rí bó ṣe mú market yẹn tó ti lọ sí ìsàlẹ̀ straight away ó mú market yẹn ó rubbish ẹ̀ lọ sí ìsàlẹ̀ ní straight all the way down. Irú ilé báyìí Fibonacci concept pẹ̀lú grab òun ló ṣẹlẹ̀ níbí báyìí because ààrí ẹ̀ video kan bíbí àti ẹ̀ pé market lò fún something like that àdẹ̀ lọ sí external range liquidity kò tó kàn wá bí ni pé market yẹn kàn gbà tó débí tó dẹ̀ grab 0.8 ìyẹn premium level wa grab yẹn dẹ̀ ṣe kí ni ó dẹ̀ destroy market yẹn wáyé ìsàlẹ̀ ó tún break order block kan tó wà níbí ó break ẹ̀rí pé òun ló gan ni origin market tó move wá tá a fi ní breaker block níbi tá a break ṣẹ̀rí bẹ́ẹ̀ tó ibi market test breaker block wá bí tó padà wá tó wá fún wa ní grab ìsàlẹ̀ bí market yẹn tó ṣe kí ni so that is it. So ṣé ìyẹn yé wa kó tó di pa tó bọ́ sí CRT tàbí ká repeat buy side liquidity sell side liquidity àti grab àti sweep kó tó di pa bọ́ sí CRT. ó ti yé wa sà ènìyàn tún sì lè lọ confam náà lórí fídíò á tún lọ tún yes ẹ tútù fídíò yẹn tútù wò ẹ tútù wò bẹ́ẹ̀ òun náà la ṣe máa ń record fídíò yẹn so that ẹ tún lè tu wò náà ẹ tún lè tu wò now ẹ ká lọ ṣe CRT model. CRT model is another trading concept ó dẹ̀ wúlò fún àwọn tó máa ń scalp tó máa ń day trade àwọn swing trader náà lè lò náà kò sẹ́yìn tí ó lè lò. Now mo sọ fún wa pé most of àwọn kíní wọ̀nyí àti ṣe orúkọ tí wọ́n kàn ń pè ló yàtọ̀ ẹ̀ tún di pé ẹ ti tún ṣe CRT orúkọ yẹn ni ó kàn yàtọ̀ ẹ nígbà tó sọ fún yín pé ẹ ti ṣe buy side liquidity àti sell side liquidity ẹ wò pé àwọn tí kọ wa náà ẹ wá rí i pé òkè òun náà níbi aago. Ní báyìí mo nígbàgbọ́ pé ẹ ti mọ ìyàtọ̀ tó wà ní àárín liquidity sweep àti liquidity grab ẹ̀yin náà lè ti wá máa lò gẹ́gẹ́ bí mo ṣe kọ́ yín láti ṣe rírà títà nínú ọjà. Tó bá wù yín láti máa ro fídíò bèlè wò ní ojú àwòrán yín ohun tẹ́ nílò láti ṣe ni pé ẹ pín fọ́nrán wa ẹ fẹ́ràn fọ́nrán yìí ẹ like ẹ share ẹ wá tẹ kọ́mẹ̀ntì sílẹ̀ wípé ìmọ̀ ṣe kókó ní trading. Kí ni mo sọ? Ìmọ̀ ṣe kókó ní trading. Tó bá wù yín láti máa kọ́ sí ohun tẹ́ nílò láti ṣe ni pé ẹ subscribe sí YouTube channel wa a wà ní orí YouTube pẹ̀lú Yorùbá Trading Academy. Ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé wa náà ní orí Facebook, Instagram, TikTok, Thread àti Twitter. Ẹ lè pè wá sórí 09060201255 láti lè darapọ̀ mọ́ iléèwé akẹ́kọ̀ọ́ wa. A wà ní Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn. Fẹ́yìn tẹ́ sí ní ìlú Ìbàdàn àbí tẹ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa.
Distance is not a barrier. Tá bá tó parí online class yẹn, àá tó fún yín ní copy class yẹn túmọ̀ sí pé recorded version class yẹn a máa fún yín, ẹ tún lè gbé yẹ̀wò ní àìmọye ìgbà. Ẹ ṣé, ẹ wo àwọn link tó lábẹ́ fídíò yìí láti darapọ̀ mọ́ wa ní èní. Ẹ ṣé.